wa Muhammad sallallahu alayhi wa alihi wasallam eni ti Olorun oba ran si gbogbo aye patapata ko le ba je ke fun wa eleyi ni eto yin eto wa ibere ati idahun ninu esin Islam eyi ti a ma n pade awon afa wa agba fadilatu Sheikh Suleiman ani lati bere olokan jokan ibere wa nigbati won ba setan abi Allah subhanahu wa ta'ala ko ma sai se ni rorun fun eni kokan wa ko si gba ni ijosin wa jazakumullahu khairan. أعوذ بالله من الشيطان الرجيم. رحيم. ومن ممن أني من المسلمين. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الله وبعد فالسلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. أظن ترى لكين كراد bama je ke fun gbo wa awon ara le annabi wa tan sahaba re lam ni jo gbe kiyama am bi oba dada koma je asenu nira amen gbo ti o ba fun alanfa ni ka ma se mi koma je asenu binu amen igba ti o ba ni ka pada ka ma bolodo hun ko je o je pe o mu wa lo ri simi ni o amen ko lada ni kase re nti amba bo tele o na ni bi awujo wa se ri to je wi pe a le mo koko nti nse wa a fi idoro pada sodo wese awon kankan po ti nse re so nkaluku ka si je agboye en ti nfa won kan ikan wa oba deda ni en to le mu ku nbe oba deda ni ka ma ma fi awon kan idawujo ru lati ma fi gba ara wa abilati pe bakan wori to fi yato si awon ti o si ri be abilati ma fi ko wa po awon eyan tabilati ma fi deru ba awon eyan ku olodo en to da won gangan lati fi pe won lo si bi nkan mi o la fi sara ni jo si nipa badada ban je ko ma wa lemo lemo fun eda ah ifuni lara ni saba ma je ani wipe lagbaja o ah awon eni esu won fi esu bo oja o ninu fifi olohun o si tin ri be o ninu fifi olohun awan sa pelu isumo olohun oba re bo ni o se deep to isumo olohun oba yi o ni o ma wa kiri awon nkan yi lara ti ba tin sele jamaa a so nkan meje to je pe teyan ba tin ri lemo lemo ni ojuran intuma wipe eyan gangan funra re o ti di eni ti won be esu lowo esi jema abu la se ni gbase mi wa laye ki won ma be esu lowo esi wa ko si ogbon ta fe da lori eleyi ju ka so ma Allah subhanahu wa ta'ala lo ko si so na ta fe gba so ma ju ona ti anabi sallallahu alaihi wasallam kini o to mu wa lo nigba ta wa so to ma wipe owo esu ti se ke ba deda fi si isesi isemi leni bi idin lai taala inta fe ma gbeyewo nla kan to ba deda si ti pe gbogbo akose to le jiyan re o ba deda nsoro alqur'ani pe wallahu jalakum min buyutikum sakana ile te yan gbe ifo kan ba le olohun oba deda pe sabro zak alakin wo yo wu mi ke wa wo bi olohun bi olohun ka ma fo orun e ti lo ma mojo olojo le ma ye nkan kan eh wo alaja mo mini wo tete da lo iyan bada wa lo iyan bada lo ni o ba lo omra eyin te n ba lo le re yu ti suin be ran pe e wo ba je se ba complete ba ko jina o se are leyin opo te wo yi a kankan bi odo ya lagbado kan leyin re leyin odo ya lagbado jere gere bi odo bayi se te ba ti po ki odo a ri bi apata meji kan legbebe won si ma lumbi kan nigba ta ba le to si eyin pe ba a ri bi kan ja ti won sa koko nbe le to agbaye pelu ogun olohun
a kan so gi ife ba ti sudi e a ri olole kelegbeke e wo ta lo gan bayi le wa le mo o le igbo se le yo atori re won na wa ori ro ori o iru so ma dun e wo yo tun ma wa bi pe e gbo bi jina nitori wi pe olodun lo si le ni sakan Allah akbar bo bun teyin ri un te no sin ko no se nje jamaa awa nbo ile awa ma change ti o di nkan mi tori e la fi wa so awon apere ti yo fa wa si to si I still dey be apere un ke ti ka change si nkan mi kini ti o fa ta fi farabale jamaa a fe ogba ifarabale o nitori wi pe nle yoruba to aba lo ri islam ni mo se tenu ma first class o ma aligen o ma na ni yoruba ibaje ayo ni bi won se ro opolo wa fun to yato si tolohun e wo ku ti ma ku yoruba gba pe to ku ba ti ku ke so ku mo lodo yoruba o ti debora kama ro mi mo ko da o e wo mi le o igbagbo yoruba nu ina won so pe eh awon lo ba kini kan soro lori ta ibi awa nbo gbogbo wa ti mo pe ile aye tare yan ti ibale ni ile eni ibi nti ngbona bo lari yan ta titi tutu ni fine o se olohun wa pakesi wa sallallahu alaihi wasallam wi pe hada min hadith alladhi akhrajahu abu bakr wa muslim sahih min hadith ibn umar radiyallahu ta'ala anhu wardahuma ma bakr wa muslim ba wa amina gbana faladi fi o lo ma ke ogun no hadith ibn umar o se olohun ni inma shum fi thalatha ti ba ni nkan ti o ti okan lorun sele sokan okan wa nko idamu pe kilo le fa sin son ah emi no si wa ma yo leda o isu so bayo o wa ndaru loju re ah o se olodun ni lati pe eyan pada eyan ba fe ro oro odi ise odi ti ba n sele sinu se mi eyan ti wa nlo agbo mbe gbogbo ba ti n kale kun okolo gbogbo ba ti gbogbo e wa ndaru bi nkan meta filifaros e wa n bi nkan agun wal mar'a atobinrin te jo n gbe iyawo re hadisi lodidi e ma je ako bo bahun e n to kan wa nbe tori asiko yin la fe mu ta ba ri pe nkan daru lohun sin sin ti bo ba ti fa ka to ra won to ba ti fan ko ni dun to ba ti lu ko ni yo ah o se olodun ni in to le fura si wipe a ibi isi le je bi ti esu gba si lekun aburu ti o fi raye dodo mi nkan go a ma je kan iyawo eni a ma je kan ibi ta ngbi a ma je kan sugba bi ifi ife loju gangan yo gba wa lasiko pupo sugba ki la fe mu o ni ibugbe ibugbe oba deda ma lo ni sababi kaye eyan ma lo smoothly ibugbe oba deda ma lo ki fase eyan ma ba se mi eyan ibugbe ki wa ni ntoro mo ibugbe kasi mura lo dada arabi sallallahu alaihi wasallam gbati wa gbe nkan ba jiran jiran joka ti afoju o teni en nale to wa laarin yo ku yo ye bi en se nde njo na awon ti an li sele ibo se lule o sele loju awon tori pe nwe lo ni o nse olodun doju ko gbogbo won wi pe eyin le ngbe boyo hal tatahimuna lahu ahadan ki le kiesi to yato nu se sire lowo gba ti nkan isele ta le na furasi boya jo soro odi kan sira won boya won jo wura won bakabakan boje san kan awon nkan i pure esu ni yin oke ta won yen fi mo boya bodo re ni tin wa ni lo re na bodo re ni esu ti wa no o ba da ti pe gbogbo nkan so lagbaje yi yo lo ndere yaslaye ninu awon ndere yasun ti an ba ko papo lodidi iye ko re nberi ti o ko re in to fi re ni nberi ta ba mu le leyo iye ose ti o fi rẹrin re iye ose ti o fi sokore ta to bu lori dikeji iye odun ti o fi rẹrin re iye odun ti o fi so ta ba ni ka ma mu ni fosi wewe iseju bayi ninu ojumo ka rẹrin je kan lo yo sokore mefa lo ni on the 16/5/2024 to the 17 eri meje ni orin yo soko kan to o ma ni fosi wewe o ma lodidi subhanahu wa ta'ala ewe ko si le jabo leyin re gbogbo nkan pata in lo pelu ma re jama ejo e wa gbaga ẹja jọ farabalẹ ma kaakiri ologun ma fi pọ olupi ma sare ki ma gbẹbọ ma fi pọ olupi ma wesu lori ta
ma fi po lupi do to oba to ni gbogbo nkan oba to pure to je pe nkan ti e se fi han leni wiya bi e ba bo sokoto ti o kandi beti si to ba fe ka oke bo fe wo ko ni inu ri o dun okan ri o to ba se mistake yo sare ju aso ni mefa meji ti nkan yen ba ti nsele nu ile se di agbodo gba shaitan won ti be esu lowo e won ti nru omi nu ile hun won ti be esu lowo e won ti nki papa bo isimi nu ile hun won ti be esu lowo e won ti nda yanrin si obe nu ile hun won ti be esu lowo e won ti adi iyo mo be nu ile hun obe ti ti se to ti wa oke ti wa lakan ko mo mo te tun wa lo mu apo yo kan te to da be se ri awon yen fun ni olorun si so wi pe e sora yin emi ni e di ma e lota te jo rira yin agbara yin opopolopo nu won bo wa lota ti ri te yori o ni esu atawon yen re o ba da so be jemaa e ja wa mo bo bayi ifura on kalu ku gboro kiesi nu semi e sugbon ma fura so nu odi nte sin so nu ma mo mu lo mu esu wa dogbo fun wa on ni ohun lolorun lo nsa babi aburu fun wa yo mo wa gbe ko elomi lorun iye leko ni iya laka ni eri ko to wa se fe din ka kokko i ma ko yin ni ro ni o se ko foju gbo a ko ayo ngbo ta e kiesi yaun igba le ni fi fodo o koran ti oyo abi oro kan de nera lasiko yi olorun no won ba se te ba o mu pure water ma njoku e kan na le riru eleyin o wa pe ah allah afi bi an pe mo je nkan kan yo ni be pe gbalẹ won mo fodo igbalẹ won o koran ti oyo enu ara kan de nera lasiko yi awon bo al alamatul ula apere akoko zuhurul hasarat bagutatan au bi shakli mufaji keyan ma ri iran kokoro kan ni owo owo ki won po lowo owo keyan ori won ninu ile ilewo ogba farabale o nkan meji la so kari awon kokoro yi won ma wo po lowo owo ninu ile to je wi pe iru ran kokoro otakula kaye kari won be lapere surusur krokoch aya kari aya 300 nepalo toba lodu kana a soro kitchen o kitchen na nta le ri kitchen gbogbo olopolo mo ru dede nta le ri bi meta ah kin tu fe po o sa so bo se kitchen na ke ri aya 1000 o ti mu kan nigba te wa kan won ke se pe won trace epo kan to ta le luwa won trace epo wa mo kan fi aya sapere ni o ke ba esinu le nkan ko kuru le ko sa so ni yara tensun ke si omo lo bi 500 in to le fakiru ran kokoro wole e ninu le won wa ro wole ba na lo jiji o de ni elekeji ati won bi shekli mufaji ko je pe o jiji ni nkan ide o je a ni gbo lati ide le ni a wole gan keji pe 30 minutes kokoro yin wole nko kan o le to ye le jamaa won ma n peru asasi to ba wonu ru le baun
won ma npe ni asihru aljamaa'i sihru aljamaa'i ayo ohun ni asasi ti a besu lowe ti e wa se pin da ko eni oro kan si ile lagbaja o ma lagbaja won ma sin nbe sugbon ninu e mo ba dada lati fu wa lara lati je ama esu na o le da operate afi ko ture lasiri sugbon ko ni ye ni ka fe ba sumo olohun olohun ojo le da to mo na ba le operate lati fi re pa ma a to wa no problem meji wa lati wa letele wa lan to wa sakoro ko se ma o se ma fa to ba deda to fi ma ti an du o tolohun ba dede lona wo lona mi ma eri pe ngba tan so ni sin lapere amado yin le baba omo iya omo won lo bi ise awon na law school won si lo gbon mo ni 630 le ti a ba esin le bera ti eleyi o okun kan to gugugugun ni ari bi o ti fa wa o sugbon ko ku o gugugugugun ka ma wa tele okun yen lo ka ma ri bi o ti fa wa okun ni o si teyi akramukumullah oye oye alwakil oye baba tori pe a fe ma wo eyan ku onu okun ko mo tun wa je pe won yo asin so ma na obe nikankan bi we ba nsele a fe a so solution bi in light ala a fe ji omo wi pe en to lo bayi o na nsun ka palagbara ni ewo eri badebo suru lese o tori ise kan be won ti nse lo ise isi ni agbara jo meje won ise won wa sun lati je san so ana wa nsin bayi koda won ni maji afa ya won le so ba o so ko mo si dupe ti bloody tele gbe won bready da ko jo meta lati je awon te fe wa se nkan lodo won nu ni bready 1000 je loju e si fe se nkan billion ro je won yo je awon si le se fun awon won wa se fa yin awan bo zuhur al hasarat al hasharat bishakl mufaji keyan ma kan kokoro ikan si loko ile yin interlocking latita taisi ni gbogbo nule pi o bi gbogbo aja gas re ni gbogbo e wa okay ikan ke se yo ni lojiji si se yo e ri le won to si e ri nu o ti bode wo sa wa ara awon ore to lo nse fun awa oma nabi adama lori ete esu ti fi n ba ni tu lasiri ikan niyen enu ran pe ile yen asira al jamaa'i o ti fe wo be tabo ti wo be asasi pe ba nkun la ko tan be esu oni e oni se to n fe bi o ile yi meje wo sinmi ti nkan ba ti wa nsele apere niyen awon nkan bi o ti ma sele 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 o sugbon apere pe isumo lo yin e je opo si e dakun e weyin wo olode odial odimelo odeni odeni elekeji zuhuru ra'iha almustakraha alkariha ema we mo kayo ma fi ruknin muayyanin min arkanil bayt aw fi nahiyatin muayyana min nawahil bayt kayo ma gboru buruku orun wi ntan so yi oni ki won debi opo aja mo bi kan fun bi ojo meje won wa si lojiji ninu lewo ilon glass ninu lewo egbe lohun ko lo sori atan ko segbe ori odu eran mention laarin awon le lalala labuta to kile te yan ma wa darun baun te ba ti sile kun yara bayi ngba te ba ye pe e fe soro bayi ori awon si ti koro no wa wo le nka ko kuro le wo de nka male e ko kuro ko ra wo firu dana ri ma gina nlo nu le won e ko kuro le nka ko sele nigbo ko ma wa ri be gbogbo gba bo ba ti e sele be ti won oba mo bi ba se re nkan na ni o ma re orun re bi se ra si ni o ma re orun re nton wa npele kesi nton wa npele kesi eleyi dara apere to ba dada fi so ore fo mana bi adama lati fi so wi pe isu ti denu lewo won ti nla odu radio yi o mi ba si ni jubo se ye lo en be nde o ni gbon kan o ati nlo ni
eardrum nlo o eleketa ninu ile ikana karohiyatul bait se egbon to lo ba pele sakana wa shuuru bi raha wal hudu kharijahu ti en ba ti nwole kinu ile omo suyan bi ba si ti nbode ko mo ni fokan bale to ba wa nbi se okan o bale to ba wa ni ta okan o bale bo si lo bo loja so mo ti ba ti nase wole bayi oni yo gbogbo nko si su bo se ba la re jawa o ti ni aboja ni se ewo e wa mo bo la ro la ibi te yin ora sinu e yo me wa lo te be we wo e fi le gan e na ti lo sku da taro ko wa ni ma je ni ke na ma se si ba un tori asiru al jamaa oni bi se se le soko be na ma se le yawo ila fi nso wi pe ife gbodo ma wa to ba je poko ni nsele si ti nsele si awu ta so pe bi o so ma sele nu to gal ko wa idea won po lori e o bale mi ile yi ma nsu mi so ta o ro ah ai ma ye iru ah pe ah ibi o ba to fa lati ejo yi in so mi e wo lati ejo yi o ya ti fi jera won in to ko ba nkefi ko so fun yawo in ti o na ba nkefi ni in to ye ko normal ti ona ma kili o ma nsu yan oba deda si ipele ni aye ifokan bale kili omo gbona mayan to ti wa nule yo mo fura bi igba ti won si oven bread le to asti bota pe ah ah abi ari lase koru se ada igba ti wa nu esi esu ti n ba won gbele esu ni n ko na o ko ta ti ri atari nu o be oba deda lo n fun ni agbara ki won le ma di nto ba wo itari lowo re yo nkan plug e mana ni mo wo le gbono bofo gbogbo nti gbono adi ni in ti fi ba ja na ari ni mo fi nso enikan nso nje ni he kini o lo bi kan confirmed bo se de baba yi ayo ti so kan baba yi ni joko sa joko mo ko baba ni ma wo kan o ya ko mo mi nu koko yi nkan fi boju bayi ma wo gan nahun ba wo kilo biskin ba po bi ta won won ti gegi ni so ti le 30 years ti dale awon ma so eran ile amune eh ike won ni olo ni mami won wo nto bodi ike de o gwa keke bi lo se ne fe ta ba fo ni mami won ta ba fo ah en to le fi gwa keke yan yan ti mo se mami ni ti ku ti mo se gbe mi na ni ta ba fo baba o do ba fe ma so in to wa simple ni oba reda lesu atan mogun e o ta ti ri bi te ti ri mi emi ati yin gbogbo point point se gbogbo ba se nse ile aye wa na na ri ko du e en ti ba ni dibe wo wa dogbon yo fa won ti an ti wa ba won mule ti la won ni di ti ba odo olorun yo ka so pe oda igbeyawo lagbaja bye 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 e play the for me la to gidi le e ba play lori korokore mo fe gba wo yin lori nu ni ti jo lade ohun pe àwa náà máa jẹ pé rẹ o ṣùgbọn o sọ ọyọ rẹ kúrò náà kí ọlọrun lọrun tó bá tilẹ sọ fọlọrun pé ò ní ìdí kẹrẹ gbogbo tó wọn fẹ láyé ìbílẹ àmọ ṣe o lè ní ẹ lọọ máa jà pé ah bàbá gbogbo ọba jẹ wọn kàn mú àwo báyìí gbogbo ọba ṣìwà náà jẹ náà àwo ọmọ rí kọdà èmi mọ sànù bá tí ó sì yàn gan bẹ wọn bá bẹrẹ pé alájà ọmọ mi kí láyé ìfẹ jẹ ìyàtọ sí kíni àwa kí ni wọn ni ah bàbá ramla dudu sọpọlọ sáà kì ń kọ wọn ni fried rice ọsàn sì náà gọ́ọ̀nà ah bá rí sọ àtẹwà lóúnjẹ tó sì yàtọ̀ sí wọn àwọn sáà sì gbọ́ mẹjọ náà lẹ́mẹ̀wà bàbá díẹ̀ wọ báyìí ni nígbà tí ẹ pé bí ọgbọ̀n ṣẹjú wọn ti dé àwọn àjẹ náà tàtà àrí ni jẹ rí a ilé olóúnjẹ ni ẹ ń káàkì gbogbo àwọn tó máa pariwo pé kí ni ó wọ́n ní téèyàn máa kà tí wò fi lè dérú ọ̀dọ̀ títẹ̀yàn àkí lọ́fẹ̀ẹ́ tó jẹ́ pé wọ́n ń ṣe ìṣíjú ìyẹn tí ń pè ní ìṣíjú yìí náà èṣù náà ni ó fún ẹ wípé so tó lè bá ti wà lójú rẹ a máa àwọ̀ kà díẹ̀ kúrò lójú rẹ nínú ti ń bẹ lójú àwọn ìyókù rẹ tó bá ti wà lára rẹ ẹni owó bá ń bẹ lára rẹ ní bus stop orí rẹ nìkan ọmọ dá ooru àwùjẹ rẹ ooru ọmọ bóde ibi ọba tán lọ okú ọwọ́ rẹ àti fi hàn ọba òun bọ́fọkọ̀dọ̀ wọ́n lè fi hàn ní òwúlẹ̀ bá mú bó ṣe simple tó yìí ayé àní inú ilé tá à ń gbéṣẹ́
ko je ko ta ba tin wole ni wa lodi ori fi fun ni o kinu run ni o to ba si bo ta pada bayi aro ba tun ya mom in town we na no odi melo o ga meta ha odi meta ya ko an so so na ba yore al fashalu wa ta'til anjo al jama'i ko di dilio wa ke yan 15 o ma gbe be iyawo oko ama awo ko sa sun gbara ko wa je wi pe ko si le aye en to se fi toro olohun sayi temi na bi ti bara baye awo so ta'til wi ninu le yi ama britin be nbe ti o si re wa be won le mejo gbogbo ti en jo je gbe pata lo ti roko re ama isa wa be na ni ta ba si ri won la yu abu alehin fi shay la fi khuluqin wala fi dinin ka pe si ni e le fe si won bu won ka pe ni wa ni ka pe ni ri si ni sugbon esi ni yowo kini kan ni bi se se le ni se le ton nu so ko pa sa so gbogbo ti en fi ma so wi pe eyan re a wa ri pe nti se le ona ma wo bi an ba si bo re lo ba na ani Christians yo enkeka na gba kini kan na gba bi kan won lo se interview gbogbo la to kede le pata nigba ba po ko gbo yen tan awon ni won wa se force la teyin anjo ti se mi ti se mi ti se mi ti se ma ron to o tata ari tin ria file won wo gbo yen han ti go ti mo ti fe mo to pe se an yoku e sa ja se fun kan mo ka won mo pa se kan fa won irun ti se le nu o abi n to be n so ya kumullah at-tatil wal fashal karo ko kamoro ko de ko ma banu leja ona ni ka ma fosi jowu le n to je wi pe no mo olon le seyan lo si o sugbon ru eleyi ti o ma wa yi yo ma wa le n to tun gba odi opololo nilana bolon se ma yan lo si ko ma se so le kana no buba gbogbo ma le bayi ready won o gbe dati school won e so mi le pa awon olukọ gbo won so pe ko ya won ninu omo tin kawe jun class ama yin serious wo la le bu kaka wo ru ba won lawo ngbe pe nti ba na ko le isu o ti lo change bi ko sisi isu o so di 80 lo njo bi ko 7 yo so di 5 yo wo la boya ni so mo ya kan wallahi o ti pe mo da wa ni o be de o eni yi awon to ba fe se exam oni o wa ba oni o ko won yato sumo to ba je ku bi sense un aba tun wo nu family re eh eh asihru al jamaa in lo ba tan so imu odi melo baba odi merin he atakhayulat to rab katelina jamaa ko je pe te ba tin wa nu ile orisi si ero kiro ni o ma wa sori yin atakhayulat ko si se sinta takhayulati ona lo ko sinu kẹyìn ọkàn wà nulẹ̀ ń gbà mí pé àjẹmọ ẹ gbóòórùn òórùn bíi bò òun náà ṣàkíyèsí o ṣùgbọ́n bò nírùn tó pé òun pé bí òkú ajá ìkà pé bí òkú ẹran ìmọ̀ àbáwá àpárá àtàwà tó ń gbélé mi tí ó sì pẹ̀lú wọn nǹkan kó òórùn bíi bò sóòórùn kódà ilé yín ilé mi tó ń rí pọ̀ fáyé ju nítorí pé tí ó ń bẹ̀ sùtì mọ́ báyìí ló bá ti lọ tí wọn lè tún àṣírí yóò tún dapò rẹ kakọ yìí láti wọn fà kéyìn òjò kò nulẹ kọ wa kó sì mọ nípa fẹ gùn ní nǹkan yóò mọ sẹlẹ sí kan yóò mọ sẹlẹ sílé yóò mọ sẹlẹ sọrọ wọn wọn wá kakọ yìí láti ni pé imagination bu kò sì ní sẹlẹ sí ẹnu lọfíìsì kà sẹlẹ sí bọ́ọ̀bù àti mọ́tí wàdá kò ní sẹlẹ sí wọn ọ̀gá odi mélòó. Kinu ile omo ro gbon gbogba ko wa ma je wi pe o nwa wa loju meji tahdithu hadhihi almashakil ala ashiyain tafiya ya tsai shei kinu ile omo gbora won ye le n loko laya atawon aburo ategban ati kan ko wa je pe nti ma fa wa lai nigbati en ba para atawa gbo wa o sa wa le pa fa wa ogbon ni en ba fe dajo gan yo kokko ma sonu re pe ah yo ye pe ah wọn a gbọdọ gbọ nta pé ro ilé ìmọ wa yanjú ilé àwọn àfa wa
ile ma yanju le awon dada ni iru oro ile ni isu ni o adamile isu ni o en ti o ma mi gbona gbo mi dale o si won lo olo mo si bi wa yo de pada o ti mo mi tutu ya won pe ngo de be amo ni ko e ro be na wa e su lo mo mi tutu si o in to wa fi eri taleti in ti o kojo opolo ni no le yo le gbe awe ni nkan ya le gbo ko ni nkan ku asaso to ba ti di pe wahala nsele nu ile ayan nsare bo nta fe ka gbo yin a wa npalo ayan nsare bo iyawo ti o pa ayan o sare lo ri gbe omo oro omo odo tori ayan oko gbe sile gama ilode bon moi wo pa wo jori pa lekan kan na ni ta fi agboye nu nkan tin sin o ah so bro seki ah no ko agboye sa ora se ko wonu re o pa se tan na pe ja yo wo wan se ti ara wa tan gura won pa fonu baba ntan pariwo na re fonu ja wo fonu ntan pariwo araje mumi ntan pariwo na re e ba lo o baba mo ba lo agboye ya wo fonu ni palo gbo wa se oko me npa lo ya wo me npa lo amo na be npa lo ayan wa nbo lati kitchen an fe pa iyawo lo gbo mo do oko gbe sile gama won ojo ro ti tele o o ka kun so gbe jiga ko na mama en ti wa bi kei o wa yiya odo bo tori ayan tori ayan kan na o ka ko ajo pade lori ayan le kan kan na apere ni o network ti san lara won o se kini network ti san lo o di melo e de mefa mefa o di mefa o c'est un peu comme ça. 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 C'est pelu se wa bugun nkan tan so yi yo ma deep ninu aburu bi awon ara nu le n ba se fuye si waju olohun bi ba se fuye si waju olohun ni o se gomesu lati mu eso ri gba mu lona wo ki won ma ri iran awon eran ko ilemo lemo ko ma wa je a lori sirisi ti si mu beru wa ti si wa se nkan ni la gbogbo ti a si n gbe nu leun won je mejo an bi message message o le mala la yo toto won o se sun bi kan yo toto so in kan ye ibi ti en gbe o le suso nkan ma bi ke yo wa la be gi ododo to lo run tutu to si lo run dodon gbogbo en ba ti wa nbe in lo run yin o se kini o ni o ma budaru orun wa dun ni o ni ti won ma ri menu orun koro ni o ni ti won ma ri menu en ti gbogbo awon ti en ti en wa ni to si egbe oven bready won jo ma la gopo ni intan sonu tori pe nkan ti o le ko gbo won sinu lekan na fun anfani tabi faida won ti wa ndire awon wa le eti odo won pa mi gbogbo ara tutu fun won won ko ra mo bomi re ba na la si gbo yin bi titi o si olohun wa so fun a wi pe te ba fe mo kiyesi pe o wa saro obirin e kiyesi ara ntengun e kiyesi ara le tengbe je me nta ba ti so eje a file baun ibi en tan gbe lan sara yi lo yi o nsi olohun o le lewa danu o odo ba deda na ni nko wa lo o awala wa nsa ku nbe o oni nda wa pada be o ka gboye o bi awon nkan iba wa nsele kila ma se ala so gbugbu ifa tetikana o ba deda jo ah o kanka koja keni ko ma lali olo o si kanka koja keni ko ma so wipe bo ba rohun o le se subhana o kanka koja ko ma sewoku pe ti mba ti ni nse bayi awon eleyi na le bi emi na o kanka koja pe o ni rejimu ayo o a o ni rejimu a o ni rejimu ah eleyi o na jo o kan wo bale pe rejimu na so wipe ti ma nguyan ko si nu ebu fa wa ye kini aduna won in ten je fe tan ara yo e se bulo roja awo bu erin ni tori o ba de la wa nje kulitan wo o si le pe mi lagbaya lori ona bosi ki ma wa wo pe ebu ni emi eni an soro re
ti lagba ya o esu lagba ya tori ko se ndagba to laye ko se tin daru daye loni afun won to le yin bo pe tin daye to le yesu ni enga wa awon agba ya emi pe en temi nje be tan olorun la npe wa si o bo ba lo ni gbo an ti ejo bere da won ti lo o to ba lo ni gbo an ti wa mi an tu ju lo won ti lo o wa si bo ba lo ni gbo iwo gan fun rara re o nlu awon asiko kan to mo bi o wa o samson ro dada allah ro dada ro nisi in ta nso ni wipe so re oba to da gbogbo nkan ina o fi sadawo ni sugbo so na abayo o eje atelo na abayo nka le nisi mi o ti lo na abayo ah ke oro ti kan gbo beun ah kodika asara ye bidin light ala olorun jo jari won ba ta ri so yi mo sa ba ni gba o amin allah olorun ba ni gba o amin allah eni ti wa I won ba dere die tori pe imi safa aro wa si awon afa ni mi inta wa afa ba so kale akramakum allah e ti ma gbe kale bi imi ro wa so afa ni sabro saki eni ku o eh imamu mi nu sabro saki wa le ni olo ni ayi sabro saki eni ku o al wakilu ka daru mi lo alawi oni sise o e alaja mumin awa ni fe gini wallahi ni tori wi pe mo ri wi pe eh si nu en ti ma so fọlọn pe o se nti o se e ko si la ni ri nu se si ni ri yi do tun kan mi ngba mi eyin go ni mo po so yin jo ba wo ba la ba ba wo si wo si do e ba wo won lo ni e mo le so pe oba deda ah ma jo kun ni o ri na won to ra janna e pe eni kan ni ti wo wo pe ikere le mi na wa o da kun o e gbogbo na la jo nsanfa ni o en ta ba ba fe gbagbe awa na ran won le ti ngba mi en ti awa na ba ma won na so ngba mi olorun da ko abuni ma olorun bo ni je koro gboda ro bi haki la hawla wala quwwata illa billahi la ilaha illa huwa jazakumullahu khairan olorun ba la ko je ka ni pe o ami o be o ko ja pe ka fi te kan ka mu te lo ko nbe olorun ba la o sa nu baba ami o sa nu wo ga o se mo fe yin je eh mo ti face worodu eh